basadi sori ja ta mo nja wa like de lo bo mo ni ferege iwo na lo mo nfa ija tele na se mi na mo fe bo ja ni iwo lo mo nfa ja fa ya sadi ku basadi eh o le fo to salaya eh lori oro lasa lo pe mo mo nbo ja to ba awon omo kekeke to mo titi mo e o pe fe ni mo ni fere basadi ku koda bi ti mo ni fere de basadi ku I'm going to go to the house. I do want so far one. Could I mean a cost of Timmy? Who follow me? Benny. So, homologi. Nearly your logi, I didn't talk to you. I'm going to remember kill you, give back home. Taki. Motilari. I want to see you, man. Motilari. So, you may be back. But I can say, Tama. Ah, I'm going to be. My body be. Express ta phone si odikeju ke kan bayi ti memo re nta esuru bayi nigba kan to ri legelege bayi legelege to slender bayi to pupa eh o basadi emi mo gba fegin lara re mo ja anjo tin gaja ku ja mo ja mo je ri ro ko o fi pale ati omo kan bayi na iran bo dayun mo o dayun mo yesenuluwa yi ilodikeji ne a lo danger ni mo ba ka mo nbe mo ba ra mo nu gbo Allo de kan ni mo ra mo nu gbo nbe. E dere bi. Ko to di pe mo pade re. Basadi ku. Mi lo ma ni fi kan. Ni fi u ni koda. Mo so gbo e bo se je. Mo gbo. Se po mo mu kai la. Wa na ma sele. Mechaniki. Bang. O ti wo ske. O la ori. La mi ri. It is a pity for you. Ah, ayari ku. Koda ile mo mi lo ti wa. Ke mami alaja pa ni hmm pelu ti ko fun o ko fun omo loruko omo wa sadi ko olode eh o na ti lo o o na ti lo so mo gabaru mama gabaru tejo wa meeting o o da le kayo gba yi to wa ri wa si ah e manu yo hangi mi bayi Timakaya. Se temi wa to ti e ni. Ba sadi ku ni ki gbogbo eyi se ku se ale mo fi fe ara wa ni. Bi yo woro fe lasun. Mo si ni mo fe gbe life mi. Ati pass mi le olowo. Iwo na wo ye eyan to ka le to ti lala kuku lala re. Ah, ebe oleyan kan abeyan meji pere mi ko to ni mo pade re ngba. Emi na package ara mi fo ba so gbogbo eyi so wa fe mi. Mo wa si di pe fe wa ti gbo. Ki tu asiri pass o lawo bi ni se fe so pass okunrin o. Ai fe so pass wa o. Da se wo mo luwa re lowo mi. Se mo ti ka tan ni. Wo, o ti ah, o ti atun ti ka tan. Ko si wala, omo ti o sele for your information. O de leyin loni. Ah, be ni mo so fun o. Emi ama ara ile. Emi ama pe anfani adugbo ni oni ko to ni pe mo fi o. Emi ama fi o le. Ko soro wo bi. Yes. Nonsense ba mi so. Ba sa ri ku. O ti ka tan ju o wa gbo itoku. Ah, to se ti su so ba ito. Mo mi na ja wa ya. Obirin fe so pass fun okunrin. Wo mo wo se pe ja. Ka se mo fo to bara wa lulu da. Se ti su to se ba. Ba sa ri ku. Oh, I'm gonna get you.